Asa ti kọ́ wípé. Oh yes. Ẹgbẹ́ orí sókè. Opa. Ẹyin ẹnu àná. Dadi. Yóò dà mọ́. Àbáyé fikú seré. Ó fikú seré. Ó fikú seré. Kí a sì gbé yín sókè. Opa. Ẹyin lẹ̀ fáyéráyé. Ọlọ́run mi o. Dadi. Ṣé ẹ láìkì bàbá yẹn bẹ̀ láìkì wọn? A bẹ láìkì pátá. Pátá ó fún ẹ. Kí owó kọ́kọ́ wọnú ilé wa. Nítorí pé bọ́mọdé bá wọ́n ṣe lọ́wọ́ ní kò tẹ́. Bẹ́ẹ̀. Bàtà bá wọ́n ṣe lọ́wọ́ ní kò sẹ́. Kọ́sẹ́kọ́sẹ́ ní sábàṣẹ́. Tó bá ìwà báyìí. Ilẹ̀. Kí mo rí dádì. Ẹ ti rí. Ògùn bá. Olúwa ló fún lágbára. Olúwa bó fún. Mo máa bá àbárabalẹ̀ kí n tẹ̀ gbọ́ àròyé tó fẹ́. Mo ní sọ́jú báyìí lọ. Sàámú. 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 Gbàjà kó gbádàmù. Yóò nílò ẹ̀ mọ́. Ẹ nílò ẹ̀. Yóò nílò ẹ̀ mọ́. Gbàjà kó gbádàmù. Dádì ẹ̀ sọ fún bàbá yìí pé èmi ti kọjá níbi odò tí ẹ bá wà kẹ́ni kọ́kọ́. Yéé tí bá wà kọ́ ni kéékèèké ṣubú. Bẹ́ẹ̀ni yóò dàbọ̀ ẹni mílí lọ́wọ́. Bẹ́ẹ̀ni gbàjà. Lẹ́yìn Sam 300. Sam 300. Gbàjà. Gbàjà. Ẹ sọ fún bàbá yìí. Gbàjà sẹ́. Kẹ́ni. Asa àti kọ́pẹ́ tí Olúwa nílẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀. Sàámú. Ẹ sọ. Ó ti nà sókè o. Sàámú. Kò lè dádì kò lè fi kankan sí mi. Sàámú ó ti nà sókè o. Kò ní dádì kí ló dé tẹ̀ kọ̀ yín. Sàámú ó ti bẹ́ẹ̀ nà ládé yòó. Sí mi dádì. Sàámú ó ti bẹ́ẹ̀ nà ládé yòó. Sàámú ó ti bẹ́ẹ̀ nà ládé yòó. Ẹ mọ irú ọmọ tí mo jẹ́ Sàámú. Sàámú ló wù. Sàámú ọlọ́run lù ọ́. Ọlọ́run lù ọ́. Kò sọ ọmọ tó pẹ́ tó báyìí. Bẹ́ẹ̀ni o kò sùn. Ọlọ́run lù ọ́. Bàjà. Bàjà. Alọ́bìnrin ló kọ́ tá à ń pẹ̀lú. Arìn bẹ̀rẹ̀ ló kọ́ tá à ń pa. Ikú àrùn. Àgẹ̀dẹ̀. Dádì ẹ̀ fi lẹ̀. Kò sí bàbá. Sọ fún yọ. Ẹ bá gà á. Sàámú mo kárí ọmọ mi. Ìjọ ló bá dé kó bẹ̀. Samuel wàhálà ṣẹlẹ̀ ogun dé o Sàámú o gbọ́dọ̀ tí kù Sàámú ikú o gbọ́dọ̀ tí pa Sàámú Abraham.